ṣàánú gbajúmọ̀ olóṣèlú tó yá tó mọ owó ṣe dójú àmì alùbáríkà ara rẹ̀ mo pé kò ní tọ́lọ́ lélẹ́dùnmarè ọba. Festus eléríire tó nífẹ̀ẹ́ ọmọ ìlú tí wọ́n nífẹ̀ẹ́ rẹ̀ dénú ọmọ akíngbàsán kú ọdún owó ọdún ọlá ọdún ìgbéga ní lọ́lẹ́lẹ́dùnmarè ọba. Ìdàrè nílé o Ìdàrè nílé bàbá rẹ̀ Ìdàrè ọmọ mojú ọba ọmọ fìlà sójú sóge ọmọ fàdán sẹ́bọ̀ mọ́ gbóhùn ẹnu mi ọmọ amúgbábúwó ọmọ olókè tọ́ngù lọ́jọ́ dúró lọ́mọ eléwù tàbí dìgbùgbù lórí òkè òkúta ọmọ olókè kan tó kọlẹ̀ tó dàbí ìṣẹ̀kẹ̀rẹ̀ idẹ Ìdàrè ọmọ lágbàgbà tó sowó lọ́nà àbàdà ńlẹ́ ọmọ olómi kan tó sàn tèrèrè lórí òkúta ńlẹ́ ọmọ olókè ọmọ gbọ́dìdọ̀ ẹnu mi ọmọ apàdán jẹ ọmọ afàdán sẹ́bọ̀ ọmọ apàdán fàlàlà àti gòkè Ìdàrè bí ẹkú àti sọ̀kalẹ̀ bí ẹ̀rín Ìdàrè ọmọ olókè mẹ́rìndínlógún mẹ́rin àdúróbọ mẹ́rin àkúnlẹ̀ ẹbọ mẹ́rin abẹ́rẹ́ ẹbọ olóòótọ́ fi mẹ́rin tó kù sílé bàbá tirẹ̀ o. Ìdàrè ìlú tí òkè yíká tó fòkè bora bí aṣọ. Festus ọmọ akíngbàsán mo pé ọ nífẹ̀ẹ́ yìí ṣàṣe mọ́ bó bá wo wájú ire ni bó bá wo ẹ̀yìn wo ire ni kójú rẹ̀ ọmọ rí lọ́jọ́ gbogbo ọ̀nìròǹgbé sọnù mo pé ọ̀nìròǹgbé sọnù bí ó ṣe bí ọmọ ayé oníbínú rẹ̀ mo pé ọ̀ní tí ọ̀ní tẹ́ láíláí. Festus lágbára Elédùmarè ọba ire lójú owó rí ire ni kójú rẹ̀ ọmọ rí lọ́jọ́ gbogbo àpò sátàmúra ògbẹ́rí àpò rẹ̀ onígbẹ́ fowó kò nígbẹ́ fọlá kò nígbẹ́ fún ikú tí ń ṣe báàlì ọ̀rọ̀ o àṣeyí ìsàmọ́dún ọmọ akíngbàsán àṣàmọ́dún sọ̀pọ̀ ọlọ́pọ̀ tówó tọ́ ọmọ ta ikú tí ń ṣe balẹ̀ ọ́.